gbogbo ọmọ tá a bá ti bí ó sọ ní dọlọ́lá tá a tún wá ń kẹ òun làríkẹ́. àríkẹ́ owó, àríkẹ́ ọmọ, àríkẹ́ ẹ̀kú tí ń ṣe baálẹ̀ ọrọ̀ ni. ẹni tó bá pàríkẹ́ lọ́mọ ó di dandan kó lówó lọ́wọ́. ẹni tó bá pàríkẹ́ láya ó di dandan kó lọ́lá mọ́lá. gbogbo ẹni tó bá pàríkẹ́ ṣe yóò sì máa jẹ́ èèyàn méèyàn. àríkẹ́ o, àríkẹ́ ni mo bá ṣe tí mo dolówó lọ́wọ́. àríkẹ́ o, àríkẹ́ ni mo bá ṣe tí mo dọlọ́rọ̀ mọ́rọ̀. àríkẹ́ ọyá gbéra nílẹ̀ kó dìde, ojúmọ́ tún ti mọ́ o. òní láyẹyẹ ọjọ́ ìbí rẹ tá a kó lórí ìrì ọmọ sílé ayé. adún máa dán, èyí fújowó. àríkẹ́ adé adára lẹ́wà bí ọ̀kín, òní fọdún èyí ṣàṣemọ dákì máa bá mi ṣàmì Èdùmàrè. àríkẹ́ o, òní lọ́jọ́ ìbí rẹ. àríkẹ́ happy birthday to you kó gbogbogbò. àgbẹ̀ òun tọrẹ o, àdàgbà òun ní tó ṣe. àríkẹ́ tí gold November 15 lọ́dún èyí tún jẹ́ 2025 kó lé sówó. ọmọ wa ọmọ ẹkùn Èkìtì mọ́tíá. àríkẹ́ owó ń rè ọ́, ọmọ ń rè ọ́, ọlá ń rè ọ́, ire gbogbo àtàìkú tí ń ṣe baálẹ̀ ọrọ̀. ilẹ̀ ọmọ wa àríkẹ́ ọmọ ẹkùn, ọmọ olókè méjì kan takotabo lórí ara wọn. ogún ọdún ọmọ tàpátádówó. mo kí ọ ọmọ sòkúta dọ́là. àríkẹ́ o, ẹ̀yin lọ máa ṣọyẹ́ ọmọ aṣoru Èkìtì ọlọ́yẹ̀mẹyìn. ó rí wípé nílẹ̀ Èkìtì ìyẹn ò bọ́kà rẹ̀ rárá o. mo ní tó bá dọ̀rọ̀ kà kó má mu lọ yìí o. ẹ̀yin lọmọ oníyán abara funfun, ọkà Èkìtì abara pàìpàì. Èkìtì torí iyán bá ọrọ̀ òkúrọ̀. ìran bàbá yín ní máa torí ìdẹ báwọn dọwọ́ gbọgbọrọ. òkú ayẹyẹ ọjọ́ bí òní fọdún èyí ṣàṣemọ lágbára ọba tó dá ọ. àríkẹ́ tí gold ò rí wípé gbogbo èèyàn tó bá mọyì wúrà òun là á tà á fún. Olúwadóyin òun ló ní kí ọ. Àlàkẹ́ ọmọ ayélogún òkèdèrè lọ́gbọ̀n. ó ní kémi afárí ogun ọ̀pẹ̀lẹ̀ ọ̀rọ̀ ró balẹ̀ rókì fọ́nimọ́lẹ̀ túkáyẹ́gá. ó ní kí n súre fún ọ. ò ní gbogbo ojú, ò ní ràrùn ẹsẹ̀. àríkẹ́ happy birthday to you, long life and prosperity kó o pẹ́pẹ́pẹ́. ò ní fọdún èyí ṣàṣemọ kó o tún bá wa ṣàyídà.